Once again, we thank you. Miracles God, we give glory and honor unto your name. For your living word. The Bible says your word have been tried and purified 7 times in a furnace, and it stands well. Which means you've proven it before giving to us that it will pass through generations without getting mad. It will go beyond time and seasons. There is no life it cannot touch, and there is no problem that it cannot solve. No single individual will be higher or tougher than your word. There is no battle that your word cannot defeat. You have perfected it to the point that it contains life. Anybody that listen and accept it will have everlasting life. Thank you because we have such word proven by you. And it is likened to as rain fall from heaven. And it wets the ground and brings out fruit. After which food will be brought for the eater. Therefore, as we be listening to your word tonight, refresh us. Amen. Let it produce food for us. Amen. Receive the glory and honor. Amen. Tàbí ìdáǹdè tí Ṣédrákì, Méṣákì àti Abẹ́gínígò tí wọ́n rí gbà. The salvation or deliverance or redemption that the 3 Hebrew children received. A lè pè ní ìṣẹ́gun nínú ìgbàgbọ́ fún àwọn Júù tó wà ní ìgbèkùn. We might call it victory of faith for the Jews in captivity. A ṣàkíyèsí pé Ọlọ́run sọgbà yí wọn ká, ó dáàbò bò wọn. We discovered that they were hidden or protected from all harms in Babylon. A sì rí pé nínú gbogbo wàhálà yẹn Ọlọ́run jẹ́ Ọlọ́run ìtùnú fún wọn. And we discovered that in all, God was their comfort. Ọlọ́run nìkan ló dẹ̀ gba ògo níbí yìí o. And only God took glory here. Ẹ má gbàgbé o, kan mẹ́rin mo fẹ́ tẹnumọ́ níbí gẹ́gẹ́ bí olùkọ̀wé kan ti sọ. Èkíní, nínú gbogbo wàhálà ni wọn ò ní farapa, ààbò yẹn dájú, tẹnikẹ́ni ò farapa. 4 things are to be hammered very well here. 1, in all these turbulent situations, they were not negative. Secondly, they were comforted in the midst of their problems. And God took glory. Lẹ́yìn yẹn, wọ́n di ẹni tí abo ọlá fún tàbí tí a gbé sókè. After that, they were exalted. They were promoted. Wọ́n rí ẹ̀bùn gbà. They were honored. Mo tẹnumọ́ torí pé tí àwa bá ń lanú wàhálà kí wàhálà kọjá. I emphasize it because anytime we pass through any problem, kí a lè fọkànbalẹ̀ pé a ní ní ìfarapa. So that we will be at peace, that we will not be harmed. Ọlọ́run máa ń gba àwọn nǹkan mìíràn láàyè kì í ṣe láti pa wá lára. God permits some things, some situations, purifying situations, not to harm us. Ẹ rí i pé ẹ̀kọ́ àwọn ọmọ Ísírẹ́lì tó lọ sí Bábélì ọ̀hún, apáyà kan níbẹ̀ ni mo fi ń ṣẹ̀kọ́ Sunday tí mi ò tí ì parí pé a ò ní ní ìpalára lórúkọ Jésù ẹ̀ ní ní ìpalára. So one part of their experience in Babylon is what I deliberate upon on Sunday, that you will not be harmed in midst of your turbulent period. Èkejì á ní Ọlọ́run ìtùnú bí èdè bàbá wa Paul Apostoli, Ọlọ́run ní Kọ́ríńtì kejì orí kìíní tó ń tù wá nínú gbogbo wàhálà wa kí a lè mọ̀ bá ṣe máa tú àwọn ẹlòmíì nínú. That God of all comfort, who comforts us in all our trials, so that we know how to comfort those who are in similar situations. Ẹ má gbàgbé gbogbo ohun tó bá ti dé bá wa, Ọlọ́run ní ète.
Remember, God has a plan and purpose for all situations or circumstances that come our way. Nígbà Ọlọ́run láyè kékeré ṣe o. Allow God to fulfill His plan and purpose. Ọlọ́run fẹ́ gba ògo. God wants to receive glory. Gbogbo ayé máa dárúkọ ẹ pé Olúwa nìkan ni, Olúwa nìkan ni, Olúwa nìkan ni, Olúwa nìkan ni. So that the entire world will give Him glory due to Him. Ẹ jẹ́ kí ìyẹn kó wọnú ọkàn yín. Have that in mind. Tí ẹ bá ń lanú wàhálà kí wàhálà kọjá. Anytime you're passing through any trial, ẹ ò ní ní ìpalára. you will never be harmed. Ọlọ́run fẹ́ gba ògo níbẹ̀. Because God wants to take glory there. Ọkàn tí ẹ bá fi gba ìṣòro yẹn lẹ fi máa jẹ́ kọ́lọ́run ráyè gba ògo. The heart with which the circumstances are received is what will determine Tí God's Ọlọ́run bá glory. ti lè gba ògo lórí ọ̀rọ̀ tó dé bá ọ. If God can receive glory concerning your situation, be at peace. Á pín ọ lẹ́bùn tàbí á gbé ọ ga. You will be rewarded Thank you very or much. promoted. Ọlọ́run á pín ọ lẹ́bùn. God will reward you. Ohun dáadáa ń bọ̀ fún ọ lójú ọ̀nà. Á di Better and the excellent things Ọlọ́run á di are ẹrù coming díẹ̀ your way. lórí tó adé tó àríyàn tó à. Á máa yà ọ lẹ́nu kọjá àlà He lọ. will load you with blessings that will surprise you. Tí ẹ bá ti gba Ọlọ́run láàyè. That is if you Gbogbo ayé máa sọ pé, allow God, Ọlọ́run nìyẹn o. so that people will be convinced of God's goodness in your life. Ọpẹ́lọpẹ́ If it Jésù were not God, if it were not Jesus, glory be to God. Olúwa o. Glory be to God. Arọ́lọ́run nínú ayé arákùnrin o. We saw God Arọ́lọ́run in nínú that ayé person's arábìnrin o. life. We saw God Ìjọ tí in mo that ti ń sister's rìn, life. mo rí pé Ọlọ́run wà níbẹ̀ ni o. From the Ó day tún I fọkàn mi believed balẹ̀ it, pé I Ọlọ́run discovered dára that o. is God there. Lórí ọ̀rọ̀ rẹ, Olúwa yóò gba ògo. Concerning your situation, God will take glory. Gbogbo wa rí dáadáa ń bẹ̀ yẹn pé Ọlọ́run ẹlẹ́dàá gba ògo. Ẹ jẹ́ ká bọ́ We sí discovered that God took à ń glory. tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. We continue Torí in a rí this pé a ò lesson. lè kánjú púpọ̀ kó bàa lè yé wa. Ẹsẹ̀ 26 to 27 náà la máa wò péré lónìí. À á parí ìyókù lágbára Ọlọ́run We look at 26 to lọ́sẹ̀ tó ń bọ̀. 27. Dáníẹ́lì orí ìkẹta. Daniel chapter 3. Ẹ jẹ́ á sáré kà á sódà tá a lè mú kókó díẹ̀ jáde. nígbà náà ni nebukadnesari súnmọ́ ẹnu ọ̀nà ìléru náà ó dáhùn ó sì wí pé sadraki mesaki àti abednego ẹ̀yin ìránṣẹ́ ọlọ́run ọ̀gá ògo. Ẹ ní gbàgbé ẹsẹ̀ tó kẹ́yìn. Ó ti rí ìran kan nínú iná pé mẹ́ta la gbé síná, mẹ́rin ló wà nù ná, ló wá súnmọ́ ẹnu ọ̀nà. Verse 24 to 26. Remember that he has seen a vision that 3 men were cast into the fire, but 4 men were walking there. That was what brought him closer to the mouth Ó of wá the súnmọ́ furnace. ẹnu ọ̀nà yẹn. He came closer to the mouth of the furnace. Ọlọ́run dẹ̀ wàá ṣàánú fún o. And God had mercy on him. Ẹ̀mú kọ́lọ́run dáa. You know God. Torí àwọn tó very gbé àwọn good. mẹ́ta yẹn sẹ́nu ọ̀nà kí ló pa wọ́n. Remember that God had mercy on him because the men that carried the 3 Hebrew children to the furnace Ibi tí ẹ ti were máa rọ́ Ọlọ́run consumed. nìyẹn, ibi tí ẹ ti máa rí Ọlọ́run This nìyẹn. is how you see God. That Ọlọ́run God ṣe is bí mercy. ènìyàn. Tó bá jẹ́ pé bí ènìyàn ni, kí ló yẹ kó pa ní If God Nebukadnésà has lẹ́nu ọ̀nà been yẹn? man, he would have Ó yẹ kí allowed náà the tó. king to be consumed. Ọlọ́run ṣe bí èèyàn. God doesn't behave like man. Ọlọ́run ní ète fún. He has a plan for him. Tí Ọlọ́run bá ní ète fún kèfèrí bẹ́ẹ̀ yẹn. If God has purpose for the Mélòó Gentiles mélòó like ẹ̀yin that, onígbàgbọ́ how much Bíbélì? more you Bible believers? Lẹ́ni tó jẹ́ pé kèfèrí tó yá ẹ̀rí kalẹ̀ tó káwọn ọmọ Ọlọ́run sẹ́nu iná tọ́lọ́run pàpà ti ní ọkàn pé ó máa dáa fọmọdé yìí. Nǹkan tí mo kọ lérí ọmọdé yìí máa ṣe. Mélòó mélòó ẹ̀yin tó yẹ pé ó tẹ̀lé Jésù Olùgbàlà. If God could still have mercy on someone that cast his children into the fiery furnace, how much more will his plan and purpose not be fulfilled in your life? Òun la ṣe ń tẹnumọ́ pé lọ́jọ́ òní níṣẹ́ tí Jésù ti gbẹ́bọ lọ sórí ìtẹ́ yìí. Ojú tó fi ń wo ayé yàtọ̀ pátápátá. That's why we do tell us that the eye with which God looked on at the world since the day that Jesus took his sacrificial blood to the throne Ọkàn tó is fi ń different. wọlé ayé yàtọ̀. The mind with which God perceived the world Irú differ. ọkàn yẹn ni bàbá wa Paul sọ pé àwa ní ọkàn Kristi. The same Bàbá heart dáríjì Paul wọ́n, refers wọ́n mọ to nǹkan that tó ń we ṣe. have the mind of Christ. Irú ọkàn yẹn ni Stephen ní tó fi wo àwọn tó ń sọ lóko. That is the mind with which Stephen saw those who stoned him. Ọkàn ìràpadà yẹn, ọkàn Ọlọ́run yẹn ni Ọlọ́run máa ń gbé wọnú ọkàn wa tó bá gba Jésù tí àyè fi ṣépè lé àwọn tó bá ń ṣèkà sí wa. The same redemptive mind is actually the same mind that God put in us, which prevents us from cursing
those who do us harm. tó jẹ́ pé ẹ̀jẹ̀ ẹ̀dẹ́ fẹ́ kí bí pa wọn. That you will not even allow evil to befall them. òun lè fi pé àwọn àdúrà tó ń lọ lórí òkè lónìí kì í ṣe àdúrà bíbélì, kì í ṣe ọkàn Ọlọ́run, kì í ṣe ọkàn Jésù olùgbàlà. That's why you see that. kí tó torí òkè sọ̀kalẹ̀ kó dáwó kan wò kan kẹ́mi má ba nílé, ìyẹn ò tọ̀dọ̀ Ọlọ́run wá. The type of prayer mindset which people carry to the mountain today to kill their fellow human beings is different from the mind of Christ. ẹ wo ló ẹni tó gbé èèyàn sínú náà yẹn kí ló yẹ ká ṣe ṣe. Because somebody that casts another one into the fire ẹ wojú tọ́lọ́run fi ń wò. should be consumed. You look at the eye with which God looks at him. ojú tọ́lọ́run fi ń wò. ojú yẹn ni kọ́lọ́run kó ràn wá lọ́wọ́ ká fẹ́ máa wo àwọn tó ń ṣe àwọn gbéwìrì àwọn ìka ènìyàn tó ń dá wa lóró. That mind is the mind we should pray that God will impart in us to look at, to perceive those who are torment and afflict us. mo ń tẹnumọ́ lójoojúmọ́ pé màá tún máa tẹnumọ́ kí n tó parí ẹ̀kọ́ yìí. kò sí ẹyọ ẹnìkan tó lè yí ètò Ọlọ́run padà lórí ayé rẹ pẹ̀lú ibi tó bá ṣe. I want to continually convince you that nobody can thwart God's plan and purpose about your life. tó bá ṣe bí yẹn ó ṣe fún tó o bá ti fi ọkàn Ọlọ́run gbà mo tó tẹnumọ́ ẹ̀bùn ń bọ̀ fún ọ, ìgbéga ń bọ̀ fún ọ tó bá ti jẹ́ k'Ọlọ́run gba ògo. If he does evil, that is to him, because the evil cannot do you any harm, particularly when you receive it with the mind of God. The word comes. tó o gbèjà ara rẹ Ọlọ́run ò yí bàjẹ́, oore rẹ̀ ò yí bàjẹ́, ìwọ ló máa ìwọ fúnra rẹ ló lè bàjẹ́, èrí ẹ ló lè bàjẹ́, ìbùkún tó yẹ kó rí gbà ò ní rí gbà, ìwọ èrí ẹ ló lè bàjẹ́, ibi tó bá ti ń gbèjà ara ẹ, tó bá ti ń jà, tó bá ti ń tòtòkútò, èrí ẹ ló lè bàjẹ́. ìjọ Ọlọ́run ò yí bàjẹ́, Ọlọ́run ò dẹ̀ kí èrí Ọlọ́run ò lè bàjẹ́. bẹ́ẹ̀ nìkan ṣe àwọn tí ò ní ṣe ń bọ̀ lójú ọ̀nà. Now, if you try to defend yourself or retaliate, you just discover that at the end you'll be disgraced because your testimony will be spoiled, not the testimony of God. Because the testimony of God stands forever and the church of God cannot be destroyed. torí gbàmí a máa rò pé ìwà tẹ́niyẹn wù fẹ́ bàjọ́ ìjọ ìbàjẹ́ ìjọ Ọlọ́run tí Jésù fi ènìyàn ló ń bàjẹ́. Human behavior cannot mar the church because the church of God has been redeemed by Christ. It's only individuals that get spoiled. torí ibi tó bá ti ń sọ tán bá ti ń dárúkọ ẹ pé ò ṣe báyìí yẹn pé bóyá torí pé ipò tó dì mú yẹn bẹ́ẹ̀ la máa rí àwọn mẹ́rin tọ́lọ́run á máa jẹ́rìí wọn in the same church tọ́lọ́run á máa jẹ́rìí wọn in the same church. So if you get your testimony spoiled, you just discover some other people in the same church will come out with wonderful testimony that will erode your own. Daniel chapter 3 verse 26 là ń kà lọ ó súnmọ́ ẹnu ọ̀nà bíbélì lẹ́ ń kà. nígbà náà Nebukadnesari súnmọ́ ẹnu ọ̀nà ìléru náà ó dáhùn ó sì wí pé Sédrákì Mésákì àti Abednego ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo ẹ jáde kí ẹ sì wá. nígbà náà ni Sádrakì Mésákì àti Abednego jáde láti àárín iná náà wá. ẹ jẹ́ ká wo díẹ̀ nínú àwọn èdè tó lóyún ẹ rí i pé nǹkan ti yàtọ̀ báyìí nǹkan yàtọ̀ nínú ayé rẹ. Amen. Let's look at some of the statements in the statement he made. Things have started changing. We pray that positive changes will set into your life. tó bá ń lanú wàhálà kọjá pass through problem. ohun gbogbo ló ní ìgbà tí. Everything has time and season of mo máa ń lo occurrence. èdè kan mo fi ń jọ́sìn inú ìjọsìn ló ti bà mí o ẹ̀rí pé ń wà kódà àti fi ṣẹ̀kọ́ lójijì láìrò tẹ́lẹ̀ láì ṣe nǹkan kan nípa rẹ̀ ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Amen. Suddenly, without any human effort, without premeditation, God's miracle will happen in your life. kí ló ṣẹlẹ̀ kí ni àwọn ọmọ wọ̀nyí ṣe ń bí. What did they do here? gbégbàlá ṣe rí nìyí bí ọwọ́ Ọlọ́run ṣe rí nìyí. That's how God does bẹ́ẹ̀ni it. bẹ́ẹ̀ni láàárọ̀ yìí nǹkan tó mú mi ronú láàárọ̀ yìí wọ́n fún mi ní prógámù ọ̀rẹ́ mi kan tó lọ sí mi ojú mi lọ bẹ́ẹ̀ tí iṣẹ́ ìránṣẹ́ pàwápọ̀ ojú mi lọ. so Program of one of our deceased ìyàwó ẹ̀ ló brother send ẹ̀ was sí sent to me. ìyàwó ẹ̀ ló send the program. The wife sent the program ó fi to nǹkan me. kan sínú ẹ̀ tó fẹ́ fún mi bẹ́ẹ̀ tó wá fẹ́ kí n rí program yìí 2019 ni arákùnrin yẹn ti lọ lé. The brother went home in 2019. so wọ́n wá kọ obituary address
the obituary address was written. Gbàtàn wá ń sọ bó ṣe rí gbàlà. When they were explaining how he got born again. Wọ́n á ní 1969. Wọ́n á dárúkọ ṣọ́ọ̀ṣì yẹn l'Ébùté Mẹ́ta, Moloney Street, Ébùté Mẹ́ta, headquarter ṣọ́ọ̀ṣì wọn. Wọ́n níbẹ̀ ni ó pray through. That he prayed through in one of their branches in Ébùté Mẹ́ta where he got born again. Pray through unto salvation. Pray through into salvation. After reading it, I was in bed. Pray through. I was analyzing the word pray through. It appears he labored before he got born again. He prayed so seriously. Prayed fervently. I knew him as a Christian, a weak Christian. We worked together. We were maintaining contact, and for a period, and I quickly linked with the wife, and this time the wife is still communicating with me. But the language shook me. I was attacked by the statement mentioned in the content of the story. I went through the Bible in a little way. People normally say that Paul prayed through. Was it actually? That where he was met on the way to Damascus, he was forced to fast for 3 days. Immediately God sent Ananias to go and meet him and do baptism for him. It was the same God that sent Ananias that informed Ananias that the same person I sent you to is praying for me. He's praying now. So you know the issue is ọ̀rọ̀ ìgbàlà. Ọlọ́run ló ń ṣe àìṣe kankan lórí rẹ̀. Kí ni mo wí ẹ̀yin ọmọ Ọlọ́run? Salvation is by God and not by any human effort. Not the amount of prayers rendered or fasting. God may arrest you during your fasting, not because it is your fasting that bribed God through. A particular person came to me some years ago. He came. He said he wants to receive Jesus. I knew him. I said, why? He said that his life was shattered. That he locked the door. That he will not eat until God orders his life. After the prayer, God made it known to him that he needs salvation. Was he saved during the fasting? That was why he came to say that he wants to be saved. God can use any circumstance. But not, your salvation is not based on your human effort. They did nothing about it. The three Hebrew children didn't do anything about their salvation from the fire. I want to extract 3 statements. Ye servants, servants of the Most High. You become the Most High God. It's Genesis chapter 14, verse 18. The language, the Most High God. The Most High God. Thank you.
Ibi tí a kọ́kọ́ dárúkọ rẹ̀ ní Genesis orí ìkejìdínlógún yẹn, orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkejìdínlógún. Tó dẹ̀ mú jáde ẹ rí i pé à ń sọ̀rọ̀ Mèkísédékì olórí àlùfáà wọ́n pè ní àlùfáà ta ni wọ́n pè é. Ọlọ́run ọ̀gá ògo. Thank you. And there they were mentioning about Melchizedek, the high priest of the Most High God. Ẹni tí ò ní ìbẹ̀rẹ̀ ọjọ́. Who has no beginning of days. Tí a ò lè rídìí rẹ̀. And we cannot discover tó mọ̀ bẹ̀rẹ̀ ohun his gbogbo tó mọ̀ kó ń gbogbo kákúkú pé ní the Alpha and the. Or we call him the Alpha and Omega. He knows all things. He has no beginning So or end. Ọlọ́run tó mèrò ọkàn Nebukadneza nígbà tó ń dáná tó mọ̀ bẹ̀rẹ̀ tó mọ̀ pín òun wá rí báyìí pé àwọn ọmọ wọ̀nyí wọ́n ní Ọlọ́run kan tó wà láàyè Ọlọ́run tá ìrídìí rẹ̀ Ọlọ́run tá ìwádìí rẹ̀ shout hallelujah. Hallelujah. That was how Nebuchadnezzar got to know that these children has a particular God that cannot be discovered beyond human comprehension. Ọlọ́run ọ̀gá ògo yẹn ló sùn ìlérí Abraham. The Most High God was the one that appeared to Abraham. Òun ló fún Abraham ní búrẹ́dì àti wáìnì. He gave Abraham bread and wine. Wọ́n ní tí ń ṣe àlùfáà Ọlọ́run ọ̀gá ògo. He said because he Wọ́n ló happened sì to be súre lé e lórí. the priest of the Most High God, and he blessed Torí Abraham. Ọlọ́run identify pẹ̀lú rẹ̀. Because God identifies with Abraham. Ìyẹn ni Nebukadneza wá rí nísìnyí ó wá rí àwọn ọmọ wọ̀nyí ó kà wọ́n mọ́ Ọlọ́run. Now Nebuchadnezzar now has to link or attach the three Hebrew children to the Most High God. Ibi tí a kẹ́kẹ́ Genesis yẹn Abraham níbi tẹ́ bá ń kà á lọ orúkọ bàbá ẹ̀ níbẹ̀ yẹn ni Abraham ti Ọlọ́run. Identify with in that place Abraham became the Abraham of the Most High God. Identify one of this one with God. Kò lórúkọ bàbá mi jọ Ọlọ́run ọ̀gá o. He has no other. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ méjì àwọn ọmọ mẹ́ta tá à ń sọ níbi báyìí orúkọ bàbá wọn ti yí padà sí Ọlọ́run. Ọ̀gá ògo. The three Hebrew children's surname here has changed to Most High God. Ẹ rí gbogbo ibi tí Ọlọ́run bá ti ráyè farahàn tó ráyè gba ògo. Anywhere God has a privilege to manifest and receive glory, ẹ ní ẹ̀rí rere. You will have wonderful testimony. A kà yín mọ́ Ọlọ́run. And you will be identified with him. Yàtọ̀ sí pé ẹ ti kara yín mọ́ Jésù níbi ètò apart from the fact that you identify yourself with Jesus. Bẹ́ẹ̀ bá ṣe ń kara yín mọ́ Jésù níbi iṣẹ́ ìràpadà lójoojúmọ́. That similarly you are identified with Christ. Nígbà tí bá wá já sínú wàhálà. When you are in problem. Tó ṣe ìgbàgbọ́ pé ẹ kara yín mọ́ Jésù níbi iṣẹ́ ìràpadà yẹn lẹ fi ń rìnrìn àjò yín. And you walk with God in all situations with your faith. Ẹ̀rí yẹn á tẹnu ayé yín jáde. This testimony will proceed from you. Gbogbo èèyàn wa máa kà yín mọ́ Ọlọ́run alààyè. People will identify you with Gbogbo ayé á mọ̀ the pé Most High God. Ọlọ́run ọ̀gá ògo ni bàbá yín. Everybody will know that the Most High God happens to be your so, father. Inú wàhálà tí wọ́n gbà kọjá tí wọn ò gbọ̀jọ̀gẹ́. They were passing through problem uncompromisingly. Ìyẹn ni gbogbo ayé fi wá mọ̀ nísìnyí pé these people Ọlọ́run ọ̀gá ògo ló ni wọ́n. From there the people conclude that they have the Most High God. Ọ̀rọ̀ rẹ yóò padà di ẹ̀rí lórúkọ Jésù. Amen. We change to testimonies. Kí n máa lọ púpọ̀ núwèé Daniel ẹ wo núwèé Esra orí ìkarùn-ún ẹsẹ̀ ìkọkànlá ká fi wé iṣẹ́ àwọn àpọ́sítélì ká fi New Testament kan méjì ká fi lé lórí kẹ́mọ̀ yìí pé tí Ọlọ́run bá ti rí gbígbá ògo tí a bá ti ń bọ́ lọ́rùn rìn lójoojúmọ́ a máa kà wọ́n mọ́ a kà wá mọ́ Ọlọ́run ọ̀gá ògo. Esra 5:11. Báyìí ni wọ́n sì fi èsì fún wa wípé ìránṣẹ́ Ọlọ́run ọ̀run òun ayé ni àwa ṣe àwa sì ń kọ́ ilé tí a ti kọ́ lé ọdún púpọ̀ wọ̀nyí sẹ́yìn tí ọba ńlá kan ní Ísírẹ́lì ti kọ́ tó ti parí. Àwọn olùfisùn ló sọ̀rọ̀ níbí yìí o àwọn olùfisùn tí wọ́n ń fẹjọ́ sùn tí wọ́n fi Ísírẹ́lì sùn níwájú ọba ìwé ẹ̀sùn ni wọ́n ń lò bí inú ìwé ẹ̀sùn yẹn ni wọ́n ti rọra gbé jáde kódà èdè táwọn ọmọ yẹn ò lò ni wọ́n gbé jáde pé wọ́n sọ fún ayé pé ìránṣẹ́ Ọlọ́run alààyè ìránṣẹ́ Ọlọ́run tó dá ayé àtọ̀run ni àwa ń ṣe àwa ń kọ́ ilé ńlá kan nǹkan dẹ̀ jẹ́ nìyẹn Ọlọ́run tó dá ayé ọ̀run ni bàbá wọn. They were reciting the allegation document against the people of Israel before the king here. They even told lie against them.
that these people have said that they were building house unto the Most High God that owns the whole universe. ṣẹ́ni pé wọ́n ṣe ń fi ẹjọ́ sùn yìí. The way they were, as they bó were tilẹ̀ reporting, jẹ́ pé olùgbàlà ò tí ì farahàn. although the sense of Jesus has not manifested. ẹjọ́ táwọn fi sùn yìí bí yìí áńgẹ́lì Olúwa lọ dúró ìyẹn lè rí inú Sakaraya orí kẹta áńgẹ́lì Olúwa lọ dúró. The allegation they were against Israel. The angel of God stood in Zechariah chapter 3. bẹ́ẹ̀ ni a lé dànù. So he was driven away through fire. ló lé olùfisùn sẹ́yìn. So they drove away the accuser and removed the filthy garment. igi iná tó ń lanu náà kọjá wọ́n ń lanu náà kọjá iná ò jó wọn iná ò ní jó yín lórúkọ Jésù. They passed through fire without being consumed. May you gbogbo not wàhálà be tẹ bá ń là consumed in kọjá Jesus' name. bọ́ọ̀lù fèsì bá dó lórí ọ̀rọ̀ yín ẹnìkan bẹ lọ́wọ́ ọ̀tún. Even if an accuser is there against you, we have an advocate before God. gbogbo ẹjọ́ kẹjọ tó tọ́ bá wọn lórí Olúwa yóò dànù No matter pátápátá. all the allegations against you, God will incinerate them. so iṣẹ́ àwọn apostoli orí 16 Acts chapter 16. gbọ́ lẹ́nu àwọn kèfèrí nígbà tọ́lọ́run jáde ní Lystra. Acts 16 and 17. òun náà ló ń tọ Pọ́ọ̀lù àti àwa lẹ́yìn ó sì ń kígbe wípé àwọn ọkùnrin wọ̀nyí ni ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo tí ń kéde ọ̀nà ìgbàlà fún yín. ẹlẹ́mìí èṣù kí ni ta ni mo pè yẹn o ó identify wọn ẹ̀rí pé mi yẹn rọrùn sí. A familiar spirited girl identified the spiritual integrity of Paul and others. wọ́n ní ó tẹ̀lé wọn ní ọjọ́ púpọ̀. He followed them for many days. kí Paul tó kọ kàrà. Before Paul was seeking out by the Holy Ghost, that the Spirit using this girl is a familiar spirit. Somebody uses this girl as a diviner. That was the day the enterprise was stopped. God will nip the enterprise, false enterprise of some of the false prophets, and God will use us. God will use us. And we stop them from merchandising. Those their praise, if they are praised and are liberated, that will mark the end of their enterprise, their finance. That is the end of their cocoa plantation. When the person is born again, that marks the end. Immediately this girl was arrested by the Holy Ghost. The demon went away. Those who used her for commercial purposes were angry. They stirred up the people, they created uproar. Remember, Paul was imprisoned because of this. And God, the Lord manifested to him that he happened to be the Most High God. Don't be afraid. Don't be dismayed. Don't be dismayed. Whatever situation you find yourself, we are walking with God that created heaven and earth. So, Nebuchadnezzar learned this lesson. In the miraculous deliverance of the 3 Hebrew children. I pray that God will demonstrate his miracles in your life. That's why you are seeing in this planet Earth. You're supposed to have been translated the very day God born again. But one of the purposes is that God will receive glory concerning your life. And God will use you to disseminate himself. He will use you to herald himself. Abednego. God technically becomes the God of Shadrach, Meshach, and Abednego. What made God their God? Because they have problems. They have problems. And they stood on their feet. So The problem you are passing through will trigger God's glory in your life. Amen. The Holy Spirit will follow you in Jesus' name. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. He used a statement that we must
Say, jáde wá. come forth. Ẹ jáde wá. Come forth. Jáde wá. Come forth. Joshua chapter 3. Mo gbọ́dọ̀ máa ṣe àwọn àlàyé kékèké kẹ́ ẹ mọ̀dí tí ìtàn yìí gan fi wọ bíbélì kó lè máa yé yín ìdí tó fi wọ bíbélì pé kéèkàn ṣe ìtàn lásán ó ní ẹ̀ka kan ṣe pẹ̀lú ètò ìràpadà. Joshua orí 3 ẹsẹ̀ 17. Joshua chapter 3 verse 17. àwọn àlùfáà tí ó ru àpótí májẹ̀mú olúwa sì dúró ṣinṣin lórí ilẹ̀ gbígbẹ láàrin Jọ́dánì. Yes. àti gbogbo àwọn ènìyàn Ísírẹ́lì kọjá lórí ilẹ̀ gbígbẹ. wọ́n jáde nínú odò lórí títí gbogbo àwọn ènìyàn náà fi gòkè Jọ́dánì tán. wọ́n gòkè Jọ́dánì. ẹ bọ́ sórí 4 ẹsẹ̀ 10 ka orí 16 to 17. àlùfáà tí ó ru àpótí náà dúró láàrin Jọ́dánì títí ohun gbogbo fi parí tí Olúwa pa láṣẹ fún Joshua láti sọ fún àwọn ènìyàn gẹ́gẹ́ bí gbogbo èyí tí Mósè pa láṣẹ fún Joshua. Yes. àwọn ènìyàn náà sì yára wọ́n sì ré kọjá. wọ́n ré kọjá wọ́n jáde nínú wàhálà ẹ jáde nínú wàhálà. Amen. God will deliver you from your problem. nǹkan tí Ọlọ́run ṣe fún wa nínú iṣẹ́ ìràpadà là ń kà. This is what God did for us in the redemptive ó work kó wa of síkù Christ. wọnú odò ìrìbọmi. He went to baptism with us ó inside kó wa him. ó tún kó wa wọ odò Jọ́dánì. He took us to the river ó kó Jordan, wa jáde. and we came out together so with him. kò sí ohun tó máa pa yín lára nínú ìrìn àjò Nothing yìí. will harm you in this journey. ó ti kó wa jáde. He has taken us forth. mo sọ ní ìjẹ́jọ́ àtẹ̀lánú àgbàyàn kọjá. We have passed through the frying pan. àtẹ̀lánú ìyàn kọjá. We have passed through fire. iná ń jó nílẹ̀ Egypt ìgbẹ́ òṣèké ni. There was fire burning in Egypt, but the Ó kó bush gbogbo wọn was jáde. not consumed. kò ń ṣe pé wọ́n jáde nílẹ̀ Egypt kò ń ṣe pé iná òjò wọn nílẹ̀ Egypt náà ó tún kó wọn jáde lọ́kùn pa kọjá ó kó wọn la Jọ́dánì kọjá wọ́n gúnlẹ̀ láyọ̀ gúnlẹ̀ láyọ̀. He took them out of Egypt, not unconsumed, and at the same time cleaved that very river Jordan. jáde wá jáde wá. For ẹ ní gbàgbé you will not forget. àpẹẹrẹ kékèké ní Bíbélì ìjọ kan ṣoṣo One day ni ohùn yẹn jáde the voice came forth. pé ká lọ mú Joseph jáde nínú ọgbọ́n mu wá bí à ń pè láàfin. It should be was bẹ́ẹ̀ ni wọ́n invited fa to orí ẹ̀ Paris. status yẹn change. He was shaved. ṣé ẹ rí ètò And he ìgbàlá started wá yí to status wa padà. Salvation changed àti our kó wa status. wọnú òde òrìbọmi má ríra ẹ ní ọjọ́ àná mọ́. Don't see Your yourself status has changed for belonging to good. yesterday. ọjọ́ búburú ò ní wáyé nínú ayé Evil rẹ days mọ́. will no more repeat itself in you. jáde wá Come forth. gòkè wá níhìn Come forth. jáde wá Come up, Peter. ẹ jáde nínú wàhálà kí wàhálà. Amen. Your gbogbo iná problem. kẹ́nẹ́ tá a bá dá lójú ọ̀nà yín kò ní pa yín lára mọ́ lórúkọ Any Jésù. fire Amen. will not consume bàbá you. ló ti nú àmọ́lé God ẹ locked mọ us iye ọjọ́ door. tó jó fi rọ̀ You know how many days the rain ọjọ́ kan fell? náà ni Ọlọ́run pé Noah One day, God called Noah, say, ó come jáde forth. ó jáde And he came out. àṣìlẹ̀kùn ọkọ̀ The door was opened for him ó jáde nínú ìkún òun Came out. nìkan àti ilé rẹ̀. victoriously from the flood Bíbélì sọ and pé his household. àpẹẹrẹ èyí tó ń gbà wàhálà nísìnyí bàbá The pé kí same ló sọ example bẹ́ẹ̀ ó delivering nínú us today. àtẹni mẹ́jọ Noah wọ́n jáde lódò ìrìbọmi They came out. ó ní from àpẹẹrẹ baptism. èyí tó ń gbà wàhálà nísinsìnyí Sample of our tó own jẹ́ salvation. ìdáhùn ẹ̀rí ọkàn rere sí Confession kì í ṣe of pé a lọ wẹ̀ lódò a dá Ọlọ́run lóhùn pé Olúwa mo dé We Olúwa mi ò lè responding gbára to mi God that Olúwa mi ò God, lè I là have kọjá come. I cannot cleave pé ẹ fi alone. ìgboyà àti ìgbàgbọ́ lọ sódò ìrìbọmi That you go to baptism with faith and tó boldness. yé eyín ìkẹtẹ lọ ṣe létí And odò. you knew what we went to do. gòkè wá níhìn ni Come, jáde Peter. ní Come up, Peter. ẹ ti jáde nínú ìnira You ayé have come out from the afflictions of the omi tó world. ń bu ayé ò ní bò yín mọ́lẹ̀. Amen. àdéhùn tí náà àdéhùn jáde lẹ́yìn rẹ̀ pé mo pinnu pé mi ò ní fomi pa ayé rẹ mọ́. A pronouncement, a covenant went forth that pé nígbà tí ayé bá wà mi ò ní gẹ̀gùn lórí rẹ̀ mọ́. ẹ ti dá flood. nígbà tó ni mo máa tẹnu mọ́ tó dàbẹ́ ni pé ṣe ni ẹlòmíì ò kásí tó ń fi ṣe yẹ̀yẹ́ ibi ayé ò lè wọnú wa bá yín rárá rẹ mọ́. The evil ẹ of ti evil jáde of ẹ the ti world jáde ẹ ti àti mú yín jáde. cannot overtake you kò again. fún tó Because kan fún àmọ́ you àti have ilé come rẹ̀. out. ẹ ti jáde ẹ ti Noah and jáde his family ẹ have ti been set jáde free. ikú omi kan ò ní They bò are yín mọ́lẹ̀ out mọ́ and they can ikú never omi kan ò ní bò yín mọ́lẹ̀ mọ́ so ìdílé ìjà ayé ìjà ayé ò ní jà yín mọ́ lórúkọ Jésù Olúwa here and there. jáde jáde kú ònú Your problem you tó will ti come gbé wa forth. jáde lọ́dọ̀ ìrìbọmi
kò sóògùn kan tó máa borí ayé yín mọ́. Amen. That baptism, òun la ṣe ń no weapon can overcome you again. ojú rere kan tá à ń ṣe ni pé kéèyàn ní ìdáhùn ẹ̀rí ọkàn rere ó lè má yé dáadáa ṣùgbọ́n tó ń dá Ọlọ́run lóhùn pé mi ò lè rán ara mi lọ́wọ́. But if you respond to God that I can't help myself, à ń gbé ọwọ́ ní odò ìbọn mi báyìí. And you are baptized by omi tó ń jà láyé kò ní bù ọ́ mọ́lẹ̀. All the blood in the world will not overwhelm you. wọ́n ju Jeremiah sínú kòtò tí ò lómú. Jeremiah was torí àlè ìgbésí kòtò ni kò ṣeé dè mọ́lẹ̀ ni kò ṣeé dè mọ́lẹ̀ ni because it cannot be kò changed. ṣeé dè mọ́lẹ̀ ni Cannot be changed. bẹ́ẹ̀ ni ẹ̀rí lọ síwájú ọba. So a testimony went to. ẹnìkan ló lọ rojú ẹ̀ fọba pé wọ́n ti gbé sí kòtò. And informed the king that he had been put in. bẹ́ẹ̀ yẹn ṣèpàdé lé ọ lórí Jésù àfẹjọ́ ẹ̀sùn lọ́dọ̀ Ọlọ́run pé ẹni yóò ṣe náà ká dé. Even if anybody curses you Tolúwa ní ilé or àti allege you, Jesus will intercede on your behalf. òyìnbó tó ṣe pẹ́ńsù wọ́n lòun ló ṣe kẹ́ni. The producer of pencil àwọn náà is tó the máa same kọ̀wé that bó ṣe máa jáde ó produces jáde nínú wàhálà tó bá wà lórúkọ. Amen. lọ́jọ́ ìbìtà mọ́ ó jáde láyọ̀. Amen. come out torí joyfully. Ọlọ́run tó dá ayé àti ọ̀run lẹ́ ń ṣe kéde o lẹ́ ń bá ń kọ́. Because you are working together with God that created heaven and earth. mo ń sọ̀tàn kan tí mo gbọ́ lórí fídíò ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn ọmọ tó gba Jésù tó jẹ́ kírímínà gidi A particular criminal that God born again kírímínà gidi was a hardened criminal. tó dẹ̀ gba Jésù tó He dẹ̀ received the Lord Jesus. òjíṣẹ́ Ọlọ́run nínú ọgbà tó dòjíṣẹ́ Ọlọ́run gidi. He became a minister of ìgbà God. tó dẹ̀ yá He got to a point. ara àwọn kéésìsì kan tó ṣe wá jáde. Some of the Àwọn cases akẹ́kọ̀ọ́ that there was ó against dẹ̀ him admit came. pé òótọ́ lòun ṣe. He accepted that he did it. ó dẹ̀ ọ́n dẹ̀ ti ṣètò pé kó kù ọjọ́ tá máa ka ìdájọ́ ẹ̀ ló kù wọ́n ti ṣe kankan ka ìdájọ́ lé lórí ló kù. The judgment was concluded only to be pronounced. The òun verdict. gan ti múra lọ kóòtù He lọ́jọ́ has yìí prepared for the verdict, pronouncement of ẹsẹ̀ bíbélì tó máa kà fún wọn létí kóhun tó lọ kú. that he will read a particular verses of the Bible to them bẹ́ẹ̀ before tí he nígbà tó died. máa dé nínú kóòtù When he got to ẹni tó court, dá ayé àtọ̀run atẹ́gùn kan fẹ́ nínú kóòtù yẹn tó lágbára. the Holy Ghost blew into the court. ó lóun wo báyìí tí He atẹ́gùn saw. yẹn ń fún ẹlò adájọ́ níbi tó He wà. saw the Holy tí ara Ghost adájọ́ ń gbọ̀n blowing níbi tó wà on tí ara rẹ̀ ń gbọ̀n on báyìí. the judge, and he was shivering. ó lóun wà bẹ́ẹ̀ báyìí tó ń wo báyìí tára rẹ̀ So ń he gbọ̀n. was looking at him, ìgbà tó máa gbójú sókè shaking. ó tú ẹjọ́ kọ ó He tú ẹjọ́ said, kọ he altered the judgment, ó ní discharge and acquitted. and he declared the man discharged and acquitted. ó jẹ̀bi ní tòótọ́ Although he was ṣùgbọ́n àwọn condemned, ọ̀run ti tú kalẹ̀. but the heavens has Ọlọ́run liberated him. nìkan ló lè dá ọ lẹ́jọ́ It's lórí only ilẹ̀ God ayé. that can condemn Ọlọ́run you. nìkan ló lè rojọ́ mọ́ kó It's only jàre. God that can allege tí Ọlọ́run you. bá ti kẹ́jọ́ tiẹ̀ ní bá kẹ́jọ́ tiẹ̀ yóò jẹ̀bi lórí ọ̀rọ̀ rẹ̀. God doesn't allege you. Anyone that tries that will be condemned. tó kọ́ fọkàn balẹ̀ tó bá jẹ́ ayé Be at peace. yìí This táwa is in nú this rẹ̀ world. yìí We are Ọlọ́run tó dá ayé àti. God that created heaven and earth. The most high God. The most high God. Òun ló nílẹ̀. He owns the whole universe. Òun ló nílẹ̀. He Òun owns ló the lóhun earth. gbogbo. He owns all things. Òun tó jókòó tí ní ètò gbàlà. He is behind salvation program. Tó jókòó tí ní ètò gbàlà. So ẹ kàn rí tí a bá ń wo àwọn ọmọ mẹ́ta yẹn Ọlọ́run jẹ́ kán gbé kọjá àkókò wọn wọ́n If ń you wo look at the Jésù three Hebrew wọ́n children, wo wọ́n gbé they kọjá live àkókò wọn. beyond their own Àwọn time. olùyẹ kó ẹsẹ̀ wá wà létò ìrìgbàdà padà They táwa yìí. lived Àkókò beyond tó their dáa jù own láwa ní ìtàn náà dispensation. yìí. Àkókò tó dáa jù. Tó jẹ́ kan ẹ rí i pé ọ̀dà bẹ̀rẹ̀ pé ṣe ni mò ń dànù àwọn nǹkan wọn ẹ̀ ló máa ń kí mi láyà tó ń bá ti ń gbọ́ pé àwọn kan ń múra màá ní kán múra sí màá ní ká tó bọ̀ ṣe pàdé. These are some of the verses that comfort Kì í ṣe pé mo gbéraga mi ò embolden gbéraga me rárá. when some people are gathering. Ọlọ́run tí mò ń bá rìn ni mo Because fi this sọ is pé the kán múra God sí. I walk with. Ọlọ́run tí mò ń bá rìn ni mo This sọ is lójú my yín. God. Ọjọ́ Sunday kan ni mo wà níbi tí ọmọ ọ̀rẹ́ mi mo sọ lójú yẹn gbogbo yín wọn. One Ó dédé Sunday. wá bá mi níbi tán wá ń bá mi ní kán lọ fún mi níwèé wá wo òwe yẹn mo bú sẹ́ni. The child of my friend Mo gave ní me tó bá ti jẹ́ a fẹ́ mi letter. kán lọ I múra. said, if the case is Mo ní about tó bá ti jẹ́ the Fẹ́mi minister of God, mo ní Femi, tọ́lọ́run bá fẹ́ mú Fẹ́mi lọ kì í ṣe If God want to àìsàn take bí àwọn away kẹ́tì the ẹ̀ sọ man, pé wọ́n ń sọ wípé ṣe làwọn kan gang up bí wọ́n fẹ́ pa mo ní káwọn yẹn tó bọ̀ lọ ṣe pàdé mí ní ìdí àdúrà òótọ́ dẹ̀ ni mí ní ìdí pé ká gbàdúrà lé lórí rárá ká máa ṣe ṣọ́ọ̀rù rárá kò ní ìdí ṣọ́ọ̀rù àfi tí ò bá jẹ́ pé Ọlọ́run alààyè tí ò bá ṣe Fẹ́mi tí mo mọ̀ tí mo mọ̀ pé ó rí gbàlà tí mo mọ̀ pé ó rí gbàlà ó lè ṣàṣìṣe ìyẹn kò kàn mí ṣùgbọ́n pé ó rí gbàlà pé àwọn lágbádá òdodo mo ní kán múra sí kán tó bọ̀ ṣèpàdé
I told them that nobody can kill the minister of God. Even though they gather, it cannot affect him. Because God is with him. Mo sọ fún mo ní mi ò ní kẹ́ máa mo ní tó bá jẹ́ pé n bá ní kẹ́ máa lọ sí hospital ẹni akatakiti ìgbàgbọ́ ni mò ń lò ẹ lọ ká ẹ ṣe gbogbo àyẹ̀wò ẹ pẹ̀lẹ́ ṣùgbọ́n pẹ́lẹ́ léyìí o ẹ ṣàyẹ̀wò kí dókítà òun tán bá rí oògùn tán bá fún kó lò ó. kí ẹ pé àìsàn tí mo ń sọ yẹn mo wà níwájú ẹ báyìí Fẹ́mi ń wò mí kò rí nà rí mi. I went there with my wife. Kò rí nà rí mi rárá. Kò rí nà. You know, I went to him. The ailment was so terrible that he couldn't see me. He was looking at me, but he couldn't see me. He was crying. Gbàjá ló wá túmọ̀ ó ní wọn mọ nǹkan tó ń pa òun lẹ́kọ̀ọ́ náà rò pé bí àìsàn ló ń pa òun lẹ́kọ̀ọ́. He said he was crying. Ó náà ló ń rí nà. He said it was all the sickness that was making him to cry. Mo ní kẹ́tù náà ṣèpàdé wọn láwọn kan ládàá wọn náà sọ pé kíṣìnì rẹ̀ mi ẹyin kíṣìnì rẹ̀ jẹ́ kí ló dà kán bọ́ sínú kòkó ọbẹ̀. So some people had a dream that the devil went behind his kitchen and did something. Yẹ̀yẹ́ ǹjẹ́ mọ̀jọ́ tọ́lọ́run máa tú ránṣẹ́ Ọlọ́run kalẹ̀. You know when God was to intervene. Ó ní Ọlọ́run pè ń kalẹ̀. That God called him. Olúwa sọ fún un pé. Told him. Iṣẹ́ tóun rán òun ni kóun lọ ṣe. That he should go and do what God sent him for. Pé ṣé òun wá ṣe. That will he do it? Sọ pé òun ní iṣẹ́ mi tóun máa ṣe. He said he responded that he has no other job. Ìjọ yẹn lára rẹ̀ yá. Ìjọ mú nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun fẹ́ lọ máa kéde. Inú àìsàn yẹn pé òun ò ní ìkúmẹ́ǹtì kankan ṣé ìkúmẹ́ǹtì ló ń wá. Inú àìsàn yẹn lẹ́nìkan wá gbowó. Orí bẹ́ẹ̀dì tí mo ṣe pa níbẹ̀ ló lọ ra jẹnẹrétọ̀ tó máa fi kéde ìrere. Right here in the sick bed, somebody gave him money to buy a generating plant to preach the gospel. Jẹ́ ká ṣe ìpàdé lé ọ lórí òfò náà máa mú lórúkọ Let Jésù. Máa sọ fún confederates, they will not succeed. Sunday tí mo mi jó kí ló ń pa mí láyé. Mo ní àfi tí Jésù ò bá jíǹde. Except if Jesus didn't rise from the dead. Ṣé ó jíǹde? Did he rise? Mo ní ṣé ó jíǹde? Did he rise? Sọ bẹ́ẹ̀ ọ̀tá mọ̀fọ́ lórí ọ̀rọ̀ mi. Ọlọ́run ní bá ọ̀tá lórí ọ̀rọ̀ mi. The devil has lost in my life. Olúwa wa ni a gba àdúrà. Èdè tí wọ́n lò ń bí yìí ló jẹ́ kí n rántí èdè tá a lò fún bàbá Jòhánù nínú erékùṣù Pátímò nígbà tá a gbé sí erékùṣù Pátímò àkọ́kọ́ fi first revelation ipò tí ìjọ wà. The statement made here reminded me of the similar statement used for John. Ìwé ìfihàn orí kẹrin ẹsẹ̀ ìkíní. In Revelation chapter 4 verse 1. Lẹ́yìn nǹkan wọ̀nyí èmi ń wò sì kíyèsí ilẹ̀kùn kan ṣí sílẹ̀ lé ọ̀run. Mo sọ lọ́jọ́ Sunday ni mo ní àti ṣí ọ̀run lé ọ lórí. Amen. Sọ bẹ́ẹ̀ mo ní àti ṣí ọ̀run lé ọ lórí. There is an open heaven upon you. Ilẹ̀kùn kan ṣí sílẹ̀ níbo. There is an open door in heaven. Ìjọ́ tó o bá ti gba Jésù nìyẹn ti ṣẹlẹ̀. The very day you got born again, heaven's gate has been opened. Bí ọjọ́ ìrìbọmi Jésù gbàdá létí odò ni. It was the day Jesus was baptized. Lẹ́yìn ìdàrúdàpọ̀. After confusion, after trouble, he said, "Come up hither." Ohun kan tí mo gbọ́ lórí ìtẹ́. The voice I heard from the throne said, "Heaven is open." Ohun kìíní tí mo gbọ́ bí ohun ìpè tí ń bá mi sọ̀rọ̀ tí ó wí pé gòkè wá yìí. Gòkè wá yìí. Ó ti tó. Come up hither. Ayé ò ní wọlé mọ́. Your life will no more be dragged in the mud. Àwọn ké tí mo fi ń jọ́sìn tí mo fi ń ṣẹ̀kọ́ ní gbogbo gbàtà fi ń jọ́sìn nìyẹn. Ó jí wa dìde. Pẹ̀lú rẹ̀ He raised us together with him. Pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú àwọn ọ̀run. Ìgbé yẹn ni mo ké ní oṣù kẹrin nígboro pé nígbà tí a bá gbé mi gòkè kúrò ní. When Jesus is lifted up from the world, gòkè wá gòkè wá sọ bẹ́ẹ̀ ayé ò lè pa mí lára mọ́. Ayé ò lè pa mí lára mọ́. Kó tó wà ní ayé ò lè pa mí lára mọ́. The evils in the world cannot harm me again. So àwọn Nebuchadnezzar jáde iṣẹ́ ìròyìn náà. Come out from fire. You don't wàhálà tó bá dé báyìí jáde nínú wàhálà náà lórúkọ Jésù. You will come out of your problems in Jesus' name. Jáde. You will come out. Múlẹ̀ jáde. You will come out.
wọ́n lè dè yín síbẹ̀. You might be confined there. tán fagídí gbé yín wọnú wàhálà. kí ẹ má mọ̀ bí wàhálà ṣe jáde ẹsẹ̀ ara yín lè fi máa rìn jáde nínú wàhálà yìí. You are going to walk out of the problem. You can be bound into the place. You can be tied. Okùn tó dé ọ yóò já. Amen. Your confinement will be broken in Jesus' name. O ní mọ̀ bó ṣe débẹ̀ o lè má mọ̀ bó ṣe débẹ̀. You will not know how you will escape. O tó máa jáde láyọ̀ náà ni. But you are going to come out joyfully. Your case will be a testimony in the name of Amen. Ọlọ́run tá à ń bá lónìí. That's God we relate with. Ọlọ́run tá à ń bá lónìí. That's God we relate with. So àwọn ọmọ yẹn kàn tọ́ wò ṣáájú wọ́n tọ́ ètò ìgbàlà wò. He tested the power of the world to come. Verse 27. Verse 27. Verse 27. Daniel chapter. Yọ̀nà làá parí ẹ̀kọ́ sí chapter 3. Nígbà náà ni àwọn ọmọ aládógun àti àwọn ìgbìmọ̀ ọba tí ó péjọ rí i pé iná kò lágbára lára àwọn ọkùnrin wọ̀nyí, bẹ́ẹ̀ ni aṣọ wọn kò sì padà, òórùn iná kò tilẹ̀ kọjá lára wọn. A ò ní máa sọ ẹ fi yọ̀dún ẹbọ náà. Season. Ẹ fi yọ̀dún ẹbọ náà dáadáa. Season the ẹ fi yọ̀dún. sacrifice we saw. Ṣé ẹ rí ètò ìràpadà wa? Our redemption. Ni wọ́n ń ṣẹ̀kọ́ ẹ̀ níbí dáadáa. Our redemption. Ní ti pé ẹ lọ ka Acts chapter 2 nǹkan tá a kà á lè yé yín. You read Tẹ́ bá Acts gbé chapter láti 2. verse 23 Acts chapter 2. Verse 23. Ikú ò ní agbára láti. Death has no power to hold Jesus captive because he has broken the yoke of death. Verse 27 òun kò padà rí kíni o. And he never saw corruption again. A ti fi yọ̀dún ẹbọ gbogbo àwọn ẹbọ tí a bá ń ṣe ní májèmú láéláé ẹ gbọ́dọ̀ fóyín sí o ẹ fi yọ̀ sí ẹ fi yọ̀dún iṣẹ́ yọ̀ Sacrifices in the Old ẹ ò Testament. ní rí. They should not put honey there, but salt, so as to preserve it from getting decay or Ó ní corruption. ti pé ó jíǹde kú òun òkú. That he rose up from the dead, he will no more see corruption. Padà rí ìdìbàjẹ́. So ẹ rí wọ́n ṣe gbé wọn síbẹ̀ yẹn. Look at how they went mẹ́rin there. àbí márùn pàtàkì ló ṣẹlẹ̀. 3 or 4 tó jẹ́ pé iṣẹ́ important tó things sọ́lọ́run happened ṣe there. fún wa nínú ètò ìràpadà nígbà tá a bá Jésù lọ sọ́run àpáàdé. And they are similar to what happened to us at resurrection. So tí Jésù bá fi gbòòyà sọ pé ẹnikẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ mi tó bá gba ẹni tí ó rán mi gbọ́ ó ní kí ni o mo ní kí ló ní o òun kì yóò ó ti ré ó bọ́ sí. Jesus said, anyone that hear my word and believe it, and believe he that sent me, has everlasting life, and he will never come to condemnation, but has passed through ẹ wo from kókó death to mẹ́rin life. 4 important tó jẹ́ things ìyanu are ńlá. there. Very miraculous issues. iná ò lágbára lé wọn lórí. Fire has no dominion over them. They were not burnt. ó dàbẹ̀ nínú first book of Matthias wọ́n gbé Polycarp wọ́n gbé sínú iná náà yẹn jó yẹn ò lágbára. Just the first book of Matthias. wọ́n wá lọ ju ọ̀kọ̀lù níbẹ̀. Bishop Polycarp was omi àtẹ̀jẹ̀ tó jáde lára rẹ̀ tied to ó the pa stake. agbára iná. He was torí kò tí pierced ì tó by his àkókò side. láti lọ. The water and the tí blood àkókò that ẹ̀ bá gushed out ètò from his gbogbo side wàhálà tó bá dé quenched the òun là fire. kọjá. If your iná time has àtẹ̀gbanú náà not kọjá come òde by ìgbóná God, lẹ́ẹ̀kejì mọ́. no weapon formed against you shall nobody prosper. no weapon thank you very much àtẹ̀gbanú wàhálà kọjá. Because we have passed through the a ò tún lè process once. a ò tún lè jìyà lẹ́ẹ̀kejì mo And we sọ can't nínú ẹ̀kọ́ suffer jẹ̀dó twice. ìyà wa sọ bẹ́ẹ̀ ìyà mi ti parí My suffering has gone. ìyà mi ti parí My ẹ ò suffering ní has jìyà gone. lẹ́ẹ̀kejì And you mọ́. will not suffer the second time. n sọ pé òun kì yóò wá sí. He will not so come to bí ayé bá ń condemnation. dá ọ lẹ́jọ́ wọn ò ní jẹ lórí ọ̀rọ̀ If rẹ. the world condemns you, they will not succeed. ẹjọ́ kẹjọ́ téèyàn bá kójà lórí ọ̀rọ̀ rẹ kì yóò pa ọ lára. Any allegation or condemnation against you will not ẹ̀yin harm alálà ẹ ṣọ́ra ohun mi ò ní kẹ́ má you. dàda You ẹ ṣọ́ra. dreamers, mind your business. Ìṣù ti fẹ́ jẹun wọ́n ti kóra wọn jọ. You begin to dream on how the witches and wizards will consume you. ìwé ìṣe àwọn Acts chapter 8 ó ní ẹ kóra yín jọ pọ̀ ẹ tún kóra yín jọ pọ̀ ẹ tún gbìmọ̀ pọ̀. Isaiah chapter 8 ẹ̀yin says, náà máa sọ bẹ́ẹ̀ fún associate wọn. yourself together, gather yourself together, it shall be broken to pieces. ẹ tún ṣèpàdé ẹ tún bọ̀ múra sí Confederate ẹ tún bọ̀ múra yourself. sí. Call yourself tó from bá ti a jẹ́ far ènìyàn ló country. kójọ lórí ọ̀rọ̀ rẹ òfò ló máa mú lórí ọ̀rọ̀ rẹ. If people are behind your case, they ìdájọ́ ti will rí lose. ọ kọjá
Because condemnation ìdájọ́ kẹjájọ́ ò ní wọ́ sórí ayé rẹ̀ mọ́. ẹyọ ẹnìkan ló lè dá ọ lẹ́jọ́, Ọlọ́run nìkan. It's only God that can condemn. But he has justified you. Iná ò lágbára lé wọn lórí. Fire has no power over them. sọ̀rọ̀ yẹ̀yẹ́ ẹni ọ̀run àpáàdé kò kàn wá. We. ẹ ṣe pé à ń gbàdúrà Olúwa má jẹ́ kí n wọ náà, ẹ ò lè wọ náà, iná ò lágbára lé wa lórí, ẹ ò ní wọ náà mọ́. As a child of God, you will not go to hell again. Fire has no dominion over you. Shout hallelujah. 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 Shout hallelujah. Hallelujah. ẹ lànà iná kọjá. Say you will pass through fire. Nígbà tí wọ́n lọ sí ìgbèkùn ló sọ, inú náà là kọjá. When they went to captivity, he said that they went through fire. Wọ́n ti gba aná kọjá ní Egypt, náà ò jó wọn. They went through fire in Egypt and they were not consumed. In Babylon, similarly. Gbogbo iná tẹnikẹ́ni bá dá lórí ayé kò ní pa ọ́ lára rán. All the set up fire of the world will never consume you. Tó bá Jésù ló dáná coronavirus kò ní pa yín lára. If it is the devil that set up the fire of coronavirus, you will not be consumed. Àwọn ọmọ Ọlọ́run ni kò fọkàn balẹ̀. Ẹ má jẹ́ ká bá wọn jà. Iná tí ọ̀tá ń dá lórí ọ̀rọ̀ Boko Haram àtàjínigbé kò ní pa ìjọ lára. All the fire being set by the enemy about the Boko Haram, God will put out the fire. We will never be a victim in Jesus' name. They will build the fire and set it up on themselves. Salvation plan of God supersedes every other thing. The head of their head we are not consumed. Because fire first of all consumes hair of the head. Even their garments we are not burnt. Kò padà. Òórùn iná kò tilẹ̀ kọjá lára wọn. Ìjàkadì ní sorry for this personal illustration. Ìjàkadì ní nínú ilé mi ti pẹ́. Nígbà tí n bá ti dáná kerosene, ó ti pẹ́ díẹ̀ o. Bí kerosene ti dọ̀nà báyìí. Anytime I use kerosene to make fire at home, there's always problem. Warm water, because I usually bath with warm water during rain. So after that, I might set on that thing. That the smell of that kerosene smoke enters into the food. That is ordinary smell of a kerosene fire. There was no trace of yesteryear's experience, no trace of the devil's hand. Be at peace. The greatest instrument of the devil is fear. For you to be discouraged, to be confused, and to be blind, you have come forth, and you will never retreat to suffering. Evil days are ceased and will never repeat itself. If you hear about it happening outside there, that's not your business. There was no smell of smoke. Be at peace. You cannot suffer for the sin you committed before you are born again. The smell will not come near you. That has departed from God's account against you. You cannot suffer for the sin you committed while you were unbelievers.
all the things that are here will be rotten days and suffering of years and years will not follow you. Anyone that is in Christ is a new creation. All things are passed away. All things are new. Kò ní wáyé mọ́. Kò ní wáyé mọ́. Lórí ayé mi kò ní wáyé mọ́. Àtijọ́ nìyẹn. Ọjọ́ rere mi lóde. Sátánì máa dé mọ́ mi mọ́. Ariwo lásán ló ń pa kiri. Mo fọwọ́ sọ̀yà nínú Jésù. Ẹni tó gbé ọjọ́ búburú lọ nípa ẹ̀jẹ̀ májẹ̀mú. Mo pariwo wípé ọjọ́ búburú ti lọ láyé mi. Nígbà tó ń sọ̀rọ̀ ìpọ́njú gan fún ìjọ. When he even Luke prophesied 21 verse tribulations 18 against the church, I mean for the church. tó ń sọ Luke nǹkan 21 tó ń sọ nǹkan tí ayé máa là kọjá. was talking Ó about tún sọ ìgbà tó ń rán àwọn ọmọ lẹ́yìn níṣẹ́. that the world will pass through. Luke 21. Ṣùgbọ́n irun orí yín kan kì yóò ṣègbé. Irun orí yín kan kì yóò ṣe kí ni o. Kì yóò ṣègbé. Níbi tọ́lọ̀ nígbà tó ń sọ. When Jesus was saying Ó ní that, irun tó wà lórí yín kí ló láti ṣe. the hairs of your head are Ó numbered, ní ìkankan ò ní bọ́lẹ̀. no one can fall down Nígbà yìí ta ni. without God's notice. Without God's notice. Bí ọ̀tá bá fọwọ́ kanú ẹ, ó rọrùn. If the enemy touches your Ibẹ̀ ló máa hair, you'll be in trouble. Agan. You'll be electrocuted. Mo ti sọ lójú yín rí. It was one of our days when we were young in the ministry. Some years ago, Tí wọ́n gbọ́ ọmọ kan wá bá wa. a child was brought to us. Sisi ni o, very fine girl. Ọjà tó wé òjẹ́ ká mọ̀. So ìyá ẹ̀ wá ní. Òun ti ṣe wàhálà. The mother complained to us. Kò tiẹ̀ tó jọ́jẹ̀ náà ni ìyá wa mú. The mother removed the headgear of the girl. Tẹ́ bá rí bọ́n ṣe kó orí ẹ̀ lọ, tán kórun orí ẹ̀ lọ. The lady has no hair on the head. Everything bald. Bí pé ṣe ni wọ́n wíṣù sí àwa òjíṣẹ́ Ọlọ́run bíi mẹ́ta tó wà níbẹ̀ lọ́jọ́. It appeared as if three ministers were whistled to. Bẹ́ẹ̀ni pé ẹnìkan fọ́n fèrè sí wa. Bọ́n ṣe ṣí yẹn náà gbọ́ lórúkọ Jésù. Àmẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ kéde ẹ̀kan tá a gbọ́ wọlé lórí. And three of us cried agonizingly and lay hand upon her. We were moved. Bọ́ máa padà lọ́jọ́ kejì irun ti ń sọ lórí. He said the second day Lọ́jọ́ the kejì hair tó has máa padà started dé. growing. Ká tó pa à ń ṣe retreat kan ní Apostolic College Òkè Òye ni. Kí a tó parí retreat yẹn irun ti sọ lórí. Before we finished the Bẹ́ẹ̀ni pé retreat, wọ́n fọ́n pé. hair came upon her head. Àwọn kéde kan máa ń kọjá tó jẹ́ pé àrùn Ọlọ́run nínú. There are some things that God detests. Sometimes Ọlọ́run á ru ọkọ̀ àwọn èèyàn ṣe é sókè. irun orí ẹ ṣe pàtàkì. Your hair is very important. Wọ́n ń jáde nílẹ̀ Egypt tádìyẹ. They came out of Abọ́dé Egypt gbàgbé. with all their fowls, all their belongings. Kò sí kinní kan. They never left anything. Ọlọ́run kan tó ní kan dúró báyìí. Ń tẹ́ ẹ̀ bá ní ọ̀yá ẹnìkan fún yín. And God even told them to make requests for gold and silver and every other thing in Orí Egypt ẹsẹ̀ báyìí ni Mósè dúró sí. on their feet. Kan sanwó iṣẹ́ wọn. Gbogbo And iṣẹ́ they ká paid the arrears of ká 430 tó ṣe years. nǹkan kan ná. Bàbá wa sèyìn. Òkú ẹ̀ wà níbí kan. A fẹ́ gbé. They dug out the Wọ́n lọ sínú bones of Joseph, tán gbé gígùn Mósè. and two men carried it, Wọ́n gbélé. carry it and carry. Gbogbo bá ń ṣe jìyà tó lágejù. Ìgígùn Mósè délẹ̀ ìlérí. Àbí ìgígùn Joseph. No matter the length of their stay in Egypt, they never forgot carrying the dead bones, the dry bones of Joseph to Egypt, to Israel. They got to land of Canaan with it. So kó mọ̀ pé bóyá Ọlọ́run lè sọ pé kẹ́nẹ́ rẹ̀ kan á bàjẹ́. God cannot ignore the minutest aspect of your life. Irun orí yín kí la ṣe ṣe. Your hair are numbered. Kò wọ́n máa sọ pé. Your hairs are numbered. Òun ní èdè tí mo ní wọ́n lò fọ́rẹ̀ mi pé tọ́wọ́ ò bá tẹ ìtì ọwọ́ á tẹ̀ ṣẹpẹ́. Sometimes the devil plays that if the father of the house is not captured, the children may be. Gbòǹgbòló. Remember, Àbí ta ló rù wá.
The same Jesus that carries the father carries the children. Gbòǹgbò lóru ìtìnà ọ́. The trunk Gbòǹgbò was lóru carried. ìtì alórísun Alórísun. orísun tí ò lè gbẹ orísun tí ò lè We have gbẹ a source that cannot orísun tí go ò lè gbẹ dry. A source Kò that lè gbẹ. cannot go dry. ò lè gbẹ ilẹ̀ ayé lè gbẹ orísun yẹn ò gbẹ. The earth might get dry, but that source cannot dry. Àbẹ́ẹ̀gbọ́n olódodo yóò dàbí. And the righteous shall be like palm tree. Ebenezer gan fi kọrin igi wọ́ọ̀wé ìrókò wọ́ọ̀wé àti wọ́ọ̀wé ọ̀pẹ ọdún. Palm tree cannot wither. Palm tree cannot wither. Ọ̀rẹ́ mi kan ló pé ó ní palm tree Christian. Àbò oníbi tọ́pẹ́ ti wọ́ọ̀wé ọ̀gbẹ́lẹ̀ mú ọ̀pẹ. Even in dry season, palm trees never wither. Mo tiẹ̀ máa ń wo bí àwọn ilé gogoro yẹn ìjì afẹ́ àdàbẹ́ni pé ó fẹ́ kẹ́kọ̀ọ́ ní kán. Even the tallest one of them abọ̀ will àti be dúró. tossed by wind and storm. And Sọ bẹ́ẹ̀ yet, fúnra rẹ̀ they ìjì remain. bá ń jà ayé. mi ẹrù là ó The one is dájú faced with storm. bára bá and ní tempest. ayé ara òní ni mímọ́ wọ̀nyẹn. I will not ìwọ ni olúwa ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ ti rẹ ní. Sọ bẹ́ẹ̀. níbi onígbà mi rẹ̀ àwa mi rí. Ní ẹsẹ̀ yẹn gbogbo àwọn olórí ìlú olórí àdúgbò gbogbo àwọn olóyè wọ́n péjọ All the wọ́n wá fẹ́ princes, wòran. all the princes were there to gaze Ẹni at ọmọ the fẹ́ kàn pè situation. ní ọjọ́ ìpàtẹ ọjà wọ́n wá wòran orí Ọlọ́run lẹ́nu ayé rẹ̀. God will display you in the world. Wọ́n ní John Wesley sọ pé Olúwa set me on fire let the world come and see me. Ọ̀nà ló sọ bẹ́ẹ̀ John Wesley pé Olúwa dáná lé mi lórí kí gbogbo ayé wá wò mbẹ́ gbogbo ayé péjọ kan wá wòran Olúwa yóò fi ọ́ pariwo ni mò ń sọ lórúkọ Jésù. So the Lord will set you on the top for the world to see, just like John Wesley. Mo máa ń tẹnu mọ́ nínú ẹ̀kọ́ lọ́pọ̀ ọgbà pé iṣu ẹ̀yin Yorùbá ní sọ pé tíṣu èèyàn bá ta wọn Ọlọ́run ò dáwọ́ boṣu tiẹ̀. God never covers his Iṣu ò ta iṣu ò success. tí ì ta ló Success. ká sínú àpò ọdẹ. If you have a very bountiful harvest, Tíṣu bá ta. you cannot hide it. Ew. You cannot hide it. Cannot hide it. Tíṣu ta Virtually, ló gbé pamọ́. You have a very big tuber of yam. Gbogbo ayé You ibi ó can't ti put gbé it láyé. in your pocket or your Ọní bed. mọ́tò tó máa bá ọ gbé gan ló máa ké lọ. You will chatter. Iṣu at ní ata the lórúkọ people. Jésù Olúwa. You Olúwa will yóò fi ọ reap pariwo. bountiful harvest. Àbó òrìwọ̀ but everybody The Lord will péjọ. celebrate you. Kàrí ọbẹ̀ kàrí ọbẹ̀ The- kàrí ẹni the ọbẹ̀ princes, kàrí they ẹni were ọbẹ̀. looking at them. Wàhálà ló Where ń are jẹ́ they? bẹ́ẹ̀ nígbà tí wàhálà bá dé tọ́lọ̀ bá kọ́ mo máa dé bẹ́ẹ̀ kàrí bẹ́ẹ̀ kàrí bẹ́ẹ̀ kàrí bẹ́ẹ̀ people will watch lulu. Ẹ̀ka 27 yẹn ló wà kí n fẹ́ kọ́ ti ká parí ẹ̀kọ́ síbẹ̀ ká máa lọlé. 27 verse. nígbà náà ni àwọn ọmọ aládé Bẹ́ẹ̀ni baálẹ̀ baálẹ̀ balógun balógun àti àwọn ìgbìmọ̀ ọba bẹ́ẹ̀ni. tí ó péjọ rí i pé iná kò lágbára lára àwọn ọkùnrin wọ̀nyí. Everybody came out. bẹ́ẹ̀ ni orí wọn kò jóná. Ẹ wo ọjọ́ ìpàtẹ ọjà 1 Samuel chapter 17. Ẹ wá wo ìpàtẹ ọjà nígbà tí bàbá David tó fi kànàkànà àti òkúta. When there was a trade fair in 1 Samuel chapter 17, when David lórúkọ with Jésù stone Ọlọ́run yóò fi ayé rẹ̀ destroyed pariwo. giants, amen. Verse 46 and the Lord 47. will celebrate you. lónìí yìí ni olúwa yóò fi ìwọlé mi lọ́wọ́. Bẹ́ẹ̀ni èmi ó pa ọ́. bẹ́ẹ̀ni èmi ó sì ké orí rẹ kúrò lé ara rẹ. bẹ́ẹ̀ni. èmi ó sì fi òkun ogun Filistini fún ẹyẹ ojú ọ̀run lónìí yìí àti fún ẹranko ìgbẹ́. Bẹ́ẹ̀ni. gbogbo ayé yóò sì mọ̀ pé Ọlọ́run wà fún Ísírẹ́lì. Sọ bẹ́ẹ̀ gbogbo ayé yóò mọ̀ pé Ọlọ́run wà fún mi. gbogbo ayé The whole yóò mọ̀ world pé will know Ọlọ́run wà that. fún mi. Gbogbo ayé yóò mọ̀ pé Ọlọ́run wà fún mi. gbogbo The ayé whole yóò world mọ̀ will pé know Ọlọ́run that wà God fún is mi. with Ojú ẹ̀ ohun tó ń halẹ̀ mọ́ ìwọ náà sọ fún pé Close your eyes and pray èmi to ló máa God. borí rẹ̀. I will overcome this Èmi ló máa problem. borí rẹ̀. I will overcome this Gbogbo ayé problem. yóò mọ̀ pé The Ọlọ́run ló whole gbà mí world là. will know that I have Pé a mo gba God. Jésù lólúwa That àtolùgbàlà. Jesus is my Lord and Èmi ni mo Savior. máa borí ẹ. Èmi mo That máa I borí will ẹ. overcome the
Olúwa wa ni mo gbàdúrà. Ṣàmì ẹ̀ dáadáa. 2 Kings chapter 19. Kíkan ká díẹ̀, a máa wò yòókù ńlẹ̀. Verse 19. 2 Kings chapter 19. Verse 19. Ǹjẹ́ nítorí náà Olúwa Ọlọ́run wa, èmi bẹ̀ ọ́, gbà wá lọ́wọ́ rẹ̀, kí gbogbo ilẹ̀ ọba ayé lè mọ̀ pé ìwọ Olúwa, ìwọ nìkan ṣoṣo ni Ọlọ́run. Ọlọ́run gbà wọ́n àbí kò gbà wọ́n? Gbà wọ́n. Ọlọ́run máa ń fẹ́ pariwo ara rẹ̀ bẹ́ẹ̀ yẹn. God always wants to herald himself. Èdè tí àwọn ọmọ Ọlọ́run máa ń lò kò ń ṣe pé wọ́n ń bẹ̀rù, kò ń ṣe pé àtìkú ló ń ṣe wọ́n. Wọ́n máa ń fẹ́ kí Ọlọ́run fi ayé wọn pariwo. Wàhálà máa ń yí wọn ká. Ọlọ́run máa ń nú ẹ̀ máa ń dùn sáwọn bẹ́ẹ̀. The children of God who use this type of statement, it's not that they are afraid, but they want to show the world their God, that God is able to save them. God is usually happy. Look at the language used in expression of Jehoshaphat before the accident. Ololuwa, àwa ò ní agbára ọ̀pọ̀ ogun tó lè we don't have power to confront this multitude. Ó ní a ò kàn tẹ́ ẹ mọ̀ nǹkan tá a fẹ́ ṣe gan. We don't even know what to do. A ò tẹ́ ẹ mọ̀ rárá. We don't know it. Ṣùgbọ́n kẹ́nìkan ni ojú wa wà lára rẹ̀. One thing is certain, our eyes are on you. Ẹ̀yin náà wá lọ kàbẹ̀. Ogun ẹ̀yìn ló dé sáwọn ọ̀tá yẹn. God laid ambush on them, on the enemy. Ogun ẹ̀yìn ló dé. He stormed them from behind. The moment to hand over. Kété tá a bá ti yọ̀ǹda pátápátá. Tó jẹ́ kọ́lọ́hún rí pé mo yọwọ́. If you make God to know that you are powerless on your own, mo yọwọ́ lórí ọ̀rọ̀ yìí. You depend on him totally. God will intervene. Tó rí pé you are impotent, you can do nothing. Ṣé rí ọ̀pọ̀ ọgbà a fẹ́ ràn Ọlọ́run lọ́wọ́? Ọlọ́run ò fẹ́ ká ràn lọ́wọ́. Many times you appear to be helping God. Ọlọ́run ò fẹ́ ká ràn lọ́wọ́. God is not interested in that. Tell him you can't do it and let it come from your heart. Kó tinú ọkàn wá pé mi ò lè dá ṣe. I cannot do it on my own. Lójijì Ọlọ́run yóò dá sọ̀rọ̀ ayé yín ni mo ń sọ. Suddenly God will intervene in your own case. Olúwa yóò dá sí lórúkọ Jésù Olúwa. Suddenly God will intervene in your case. Lórí àwọn wọ̀nyí tí iná ò ní agbára. Upon these people that fire has no power. Ni wọ́n péjọ wọ́n wá wò wọ́n. People came to watch them. Bàbá Paul ló ní àwọn tó pa agbára. The part say those who quench the power of fire. 34. Hebrews 11 verse 34. Who subdue the power of fire. Agbára iná. Bẹ́ẹ̀ni. Tí wọ́n bọ́ lọ́wọ́ ojú idà. Bẹ́ẹ̀ni. Tí a sọ di alágbára nínú àìlera. Bẹ́ẹ̀ni ṣètò ẹ̀dà ọ̀tá ò ní ràn lórúkọ Jésù. Amen. And the sword of the enemy cannot have effect on you. Confess it. Iná kẹ̀ṣoṣo tó lè pa ọ́ lára ni iná látọ̀dọ̀ Ọlọ́run. It is only fire from God that can have effect on you. Pé ọ̀tá dáná. Pé ènìyàn dáná. Set their flames. Kò ní jú ọ. It will not burn you. Mo ní kò ní jú ọ. Amen. It will not burn you. Torí a ti bọ́ lọ́wọ́ iná ìdájọ́. Because we have been free from the fire of judgment. So òun ni wọ́n ṣe pa agbára iná. That was why they quenched it. Tí wọ́n di akọni ní ìjà. Gbogbo wàhálà tó bá wá dìde bí ọ̀wọ́ ọ̀nà sí ọ agbára rẹ̀ yóò dasán nínú ayé rẹ̀. Every power that is fiery against you, tó dìde God will quench níbikíbi ló ti from lè dìde. anywhere or on Ìgbàkúgbà náà any lè issue. kóná jọ ìgbàkúgbà lọ́tà lè Anytime kóná they can jọ. set up fire. Ìgbàkúgbà ló lè kóná jọ ìgbàkúgbà ní wàhálà lè súyọ set láì. up fire Ìgbà míì anytime. ẹ ní mọ̀ ìgbà míì Ọlọ́run lè mọ̀ sọ Sometimes you fún might yín. not know. Ẹ lè má lala ẹ lè might mọ̀ not rí rẹ̀. read. Ṣùgbọ́n Ọlọ́run máa ń fọkàn balẹ̀ But pé God will give you rest of mind. mo fẹ́ pariwo lórí ọ̀rọ̀ ọmọdé yìí. I want to trumpet myself around. Mo dẹ̀ fẹ́ gbọ́mọdé ìga o. And I want to exhort this child. Ìjọ́ tọmọdé ti ń gbàdúrà sí mi. This child has been praying to me. Mo máa jẹ́ kó ní promotion. I want to promote him. I want to exalt him. Ọlọ́run àwa gbójú sẹ́gẹ̀. And then he will feign ignorance of the A ṣe bí pé kò situation. rí wọn. Àwa dákẹ́. Bó ṣe dákẹ́ lórí He ìgbé will feign ignorance, just as he did on the Àwa cross. dákẹ́. Ṣùgbọ́n lójijì ẹ máa wo ìjà tí bàbá jà. Mo máa ń sọ ẹ̀rọ Kásámẹ́tì. Gbogbo tọ́lọ́run ní ló fi jà. Gbogbo tó ní ló fi jà. In attempt to deliver the Lord Jesus, God fought with all his Lórí ọ̀rọ̀ wa, armories. kò sí ìkan tí ò fi jà lórí ọ̀rọ̀ wa. God will use all Kò his sí ogun kan armories to tí fight ọ̀tá tún lè lù on sí our ọkọ̀ borí behalf. ayé rẹ mọ́. So tó bá dàbẹ́ ni pé ó dákẹ́, ó kàn dàbẹ́ ni pé ó dákẹ́. If it appears that God is silent, Bíi God is not. akọrin He knows what to do.
Olúwa ìjì fẹ́ sókè, ìjì omi rú sókè. Master, the tempest is raging. Ọ̀run bó ti ṣú dẹ́dẹ́. Afẹ́fẹ́ ṣe pé èṣe tí wọ́n ṣe. Ẹjọ́ ṣósùn. Bójì wo ṣé ibo omi ni omi ò ṣe bójì wà. Rẹ̀ gbọ́ dákẹ́jẹ́ ìbá ṣe ìbínú ríru ìbá ṣe èṣù tàbí ohunkóhun. Kò sómi náà. Kò sí omi tó lè rí ọkàn náà tí Olúwa ọ̀run àtayé wá. Sọ bẹ́ẹ̀. Yóò fi lóde ṣe fẹ́rẹ̀ dákẹ́jẹ́ yóò fi lóde ṣe fẹ́rẹ̀ dákẹ́jẹ́. So à ń rọra ń jẹ́ kó yé wa wípé nǹkan tí àwọn ọmọkùnrin mẹ́ta yìí gbà kọjá, mo lo èdè kan, mo ní wọ́n ṣáájú àkókò ni. Ìgbà tiwa gan ló wà fún, ìgbà tiwa gangan ló wà fún. Agbára yẹn wà available sí wa, àwa gan ló ní. The power of the world to come that these people enjoyed during their own dispensation was not actually meant for their own dispensation, but for our own time now. Akànnì ká wo báwa gan ló ní pé iṣẹ́ ìràpadà ló kéye jáde fún wa. We have to see that the work of redemption has given us this privilege. Jẹ́ n parí ẹ̀kọ́ yìí ká máa lọ lé lónìí ká gbàdúrà. Matthew chapter 30 chapter 10 verse 30. Matthew 10:30. Kàkà ẹsẹ̀ mẹ́ta yẹn ká fi wéra ká máa lọ lé. Matthew 10:30. Ṣùgbọ́n gbogbo irun orí yín lè a kà pé sánsán. Máa sọ lọ lójoojúmọ́. Continue to say that the hairs of my head are numbered and they are complete. So kórìí máa fọ náà Ọlọ́run ò mọ̀ pé kéde kan ní problem. That kidney problem is not a problem to God. That even the minutest aspect of your body is numbered by God. Luke 21:17 and 18. A ó sì kórìíra yín lọ́dọ̀ gbogbo ènìyàn nítorí orúkọ mi. Ṣùgbọ́n irun orí yín kan kì yóò ṣègbé. Bọ́n ṣe hate ẹ tó irun orí rẹ kan kì yóò ṣe kíni. Though you are hated round about, but no single hair of your head shall perish. A ò ní kán má ṣe lára yín. They could be envious of you. Bí ìlara ṣe ń dìde sí Jacob àbó ń ṣe ń dìde sí Isaki, bẹ́ẹ̀ ni Isaki ń tóbi ó tóbi. The more Isaac was, lára wọn ló máa gbé ọ débi pé Olúwa ló fi àyè fún wa. And God will be. Olúwa ló fi àyè fún wa. Àwa yóò máa bí sí, àwa yóò máa ṣe rere. Olúwa ti fi àyè fún wa láti ṣe rere. Acts chapter 27. I love it very much. Nítorí náà mo bẹ̀ yín kí ẹ jẹun díẹ̀ nítorí èyí ni fún ìgbàlà yín nítorí irun kan kì yóò ré kúrò lé orí ẹnìkan kan yín. Irun kan ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀ ẹ ti ẹ̀ka láti 22. God was telling them that no single hair Genesis yìí mo gbà yín níyànjú. Mo gbà yín ní ìyànjú. Kí ẹ tújú ká. Èmi náà ń gbà yín ní ìyànjú lópin ẹ̀kọ́ alẹ́ yìí pé gbogbo tẹ̀ ń là á kọjá kí náà ní kẹ́sì wò. Nítorí kì yóò sí òfò ẹ̀mí nínú yín kò sì ti ọkọ̀. You will not perish in this journey. Ẹ̀mí yín kan ò ní nù. You will not perish. Nítorí áńgẹ́lì Ọlọ́run. Tó o bá wá sọ pé báwọn ṣe ń sọ nìyẹn ajẹ́pẹ́ ẹ̀mí tiẹ̀ ló máa nù o. Ṣùgbọ́n wọ́n ní kí n sọ fún yín pé wàhálà yìí ò ní pa ọ́ lára. Ilé ìkọ́ ló máa mẹ́mí ẹ lọ. Don't take away, claim your life. Reading the Bible. Nítorí áńgẹ́lì Ọlọ́run tí ẹni tí èmi ń ṣe
àti ẹni tí èmi ń sìn, ó dúró tì mí ní òru àná, ó wí pé má bẹ̀rù Paul, ìwọ kò lè má dúró níwájú Késárì, sì wò ó, Ọlọ́run ti fi gbogbo àwọn tí ó bá ọ wọkọ̀ pọ̀ fún ọ. Gbogbo àwọn tó bá mi wọkọ̀ pátápátá a ó jọjọ gúnlẹ̀ láyọ̀. Sọ bẹ́ẹ̀, gbogbo àwọn tó bá mi wọkọ̀ a ó jọ gúnlẹ̀ láyọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi wọkọ̀ ìgbàlà yìí bí a jọ wà nú rẹ̀ yìí pátápátá la ó gúnlẹ̀ láyọ̀ pátápátá. In the name of Jesus. In the name of Jesus. You are reading the Bible. Ǹjẹ́ nítorí náà alàgbà ẹ dárayá nítorí mo gba Ọlọ́run gbọ́ pé yóò rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ó ti sọ fún mi. I believe God strongly that it shall be the same. Ṣùgbọ́n a ó gbà wá jù sí erékùṣù kan. Verse 34, 33, 34. Yes. Nígbà tí ilẹ̀ ń mọ́ bọ̀. Yes. Paul bẹ̀ gbogbo wọn kí wọn kí ó jẹun díẹ̀. Jẹun díẹ̀. Ó wí pé jẹun díẹ̀. Òní ni ó di ìjẹrìnlá. Ilé ìṣòro àwẹ̀ jẹun, tújú ká jẹun. Be of good cheer and eat. Ọ̀rọ̀ àwẹ̀ àgbàdo be of good cheer and eat. Jẹun. Àkàjáre jẹun. Òní ni ó di ìjẹrìnlá tí ẹ̀yin ti ń retí. Ó rí tẹ́ ẹ ti wà ní ọkọ̀ tí ẹ kò dẹ́kun gbààwẹ̀ tí ẹ kò sì jẹun. Èmi gbà á torí wàhálà lọ́dà síwọ́ àwẹ̀ lálẹ́ gẹ́gẹ́ kó bá ti délé bẹ́ẹ̀ jẹun ìyanu á tẹ̀lé ọ lẹ́yìn. Amen. We experience God's miracles in Jesus' name. You are reading the Bible. Nítorí náà mo bẹ̀ yín. Mo bẹ̀ yín. Kí ẹ jẹun díẹ̀. Jẹun díẹ̀. Nítorí èyí ni fún ìgbàlà yín. Ò yẹn ni pé wàá rókun wàá tún rókun rìnrìn àjò díẹ̀ wàá rókun jọ́sìn wàá lè jọ́sìn. Bíbélì nìkan. Nítorí irun kan kì yóò ré kúrò lé orí ẹnìkan Parí yín. ẹ̀kọ́ lórí ẹsẹ̀ rẹ̀ irun kan lórí mi kò ní ré kúrò. No single hair of my head shall fall off. Rise on your feet and pray to God. Amen. Fẹ́ ti Ọlọ́run. Amen. Ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́. Amen. Ó máa bá gbogbo wa lọ. Amen. Láti ìsinsìnyí lọ àti títí láéláé. Amen. Kí hallelujah.